ومبلغا كل المنى من دهره لا يعرف الآلام في مرتا كلا ولا جرتي هموم بفكره بما يلقى بأول ليلة في قبره ألا يا رسول الله يا خير المرسلين عليك صلاة الله لا تتناهى فيا صلاة يا أم الكون منك سلا صلاة يا أم الكون منك سلا اللهم صل على روحي في combat c'est les articles que où tu se tiens اللهم صل على روح سيدنا محمد في الأرواح صل وسلم على جسده في الأجساد صل وسلم وبارك على قبره في قبوره اللهم بلغ روح سيدنا محمد تحية والسلام صلاة ترضيك وترضيه وترضى بها عنا يا رب العالمين أفلح الزاهدون واليابدون Il est Maulahu,
Shabalatihum ibadatullahi hatta
gbati olobi to ba gbode lo sare yo to ro bara lo to lo so lo sare ibada oba laro asharori oba wo ni afa ti rin gbara na pe ni dan masaji awa gbe lo do afa pe mo lo le toju e ba gbe lo do afa olorun wa no ko ju afa re lo awa ma ke ta ba da ju afa wa lo ha ni fa ri rara. Il est à la gold pour sa foundation. Tava, il y a un peu de temps. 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 Il y a un peu de temps.
Vous l'avez dit, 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 vous l'avez dit,
Oda ba ti ku to ta ko ma ku lodo won ti e to bi lo dale ba ti ku ko ro pe yo kun se ko ma wa ni mo le ko ma wa olo feraya fer difa'i maqamihim oda umre be le ti mo da ko e mo da fa da ti ke se yo sa fa mo da lo fa na C'est un peu comme ça. On a dit que c'était un peu comme ça. Zidu alayhi min
الصلاة وأكثروا. Ẹni kí ni kìí tó yẹ sọ bẹ́ẹ̀? Bàbá àgbà, ẹ̀fọn tó bá gbà síta ló ṣe pa.
Et toi, il est passionné d'un. C'est gagné. Ah,
Israel. That is the baba Imam Ali Ibrahim Abi. Olu Olu Kodo. To je ma tun bere le pe se pe baba Olu Kade nbe Olu Kodo nbe ki won ba si pe sira won je ma ni Olu ele wa ni Kodo ni je. Oyoyi azmi khamsa. Ki lo le ta fi leyin? Naam. Mo ti so ti gbogbo ma ki o ta ro ma ju afa won lo. E ma wu won, e ma wu won. Te fi ba lo ki ile sama ti e pare. If you can o ka ni ka ran ni. Ben. Ba se bula yo ka faka ni si. Iru won ma e to ni enu won igun. Abe ko re ti afa yin. Ba wa ni won ma ki o ma ni si. Se mi te ki lo ri lo suna re lo. Ori ko ya albarka lo suna re ko be. Bon se ma ke ti so suna re. E wa de sa se la ba wa bo de fa albarka si. Kilo de buyi da ke mo. Ba ti si re po jo. Eh ko ma ko ko ma ba buyo. O ma dab dab. Ha gbara ba bo de kan yan ko je speaker won ko se pa wo won sa ko. Won mo sare re. O pa wo sa gbara gbara ko. Kalibarika mo ran o wa fi lo le oni mo ran oro iku ata wala taku kadu khani ya ayuna fasini ala safahati jawli wa wadi'a ami baba duaya weyi weyi tawaba mo kai mo yiwa si loni ah inu lo wa dun ah inu lo dun gbogbo e da to ba da fun ti o be ko da fe lo mi je na o ne pe allah si wa ni kan lo fe laye ni je o pe lo mi na o pe lo mi so be do lo ni e lo mi o pe o ki kilo ki kilo ni eh karama ju karama lo ni de kul ibahri dawlat wal rijal ko ni wa roju rijal lolu lolu awon ti o lu ba ma po amene kan no spare head won ni rijal lolu abi yin afa wa oro so kiki ma lo fa tawada ta ku kan najri aya la hal haziri olohun wa lana mi ko e si wa bokun yin se mu lenu to ase de anale arrest won ife ni le agent ah agent ah e ko ni o olohun e jogo jeje e be yin ti ni e be yin bo la se ku ku ta baba yin ku e yin odo e mi nu wa de ta ni akoko beje na kosmo sanni ha baba irugba won ti da ju irugba won da a oro to da se ra mo lo ni awon afa to da fun won fe to wa nle oga a to wa le na wa ku ake won ge igi won lese ni o de ni le lese fa won lese fe ni lo baba inu won da aniyan won da aniyan won da sáríyàn tí a ta lọ́dún ni. fa iná rizikọ ma bẹ súnmọ. wàsúù lọ́nìlá yàn fà. fa iná rizikọ. fa iná rizikọ ma bẹ súnmọ. ọmọ sọ tẹ̀lé ṣe wá sílẹ̀ lọ́rin. wàsúù lọ́nìlá yàn fà. Tun bọ lọla. Tun bọ lọla. Ni odo okun. Ni so mi. Odo mo ga ji be. Fa inna rizqa ma qasuma. Ona ti bi ma se do aye. Talifa lo kan wa yi. Ta do mi na ka. E ma ja ro ti o da sira wa ma. Nigba mo je be ko mi e ko yin si mi. Eru to da ni. Eru to da ni. E mo te no bi jo ko ro ra ga ti ma ku o. Ba te ti ni baba lo jo ko le. Ni tukule. Allah. Ni tukule wa mo do ni. Akanti oke, akanti oke.
Kò ní sáré máa ṣe báwọn. Torí yóò fẹ́ tọ́jú wọn dáadáa.
Ọ̀tẹ̀ yìí ìyá tó rí yíò fẹ́ pé